Otasansan rédíò and TV. ọ̀rọ̀ Yorùbá ló ní inú ẹni kì í dùn ká pamọ́ra bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ̀rọ̀ rí fún gbákejì gómìnà ìpínlẹ̀ Kogi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún lọ́jọ́ 27 oṣù kínní ọdún 2024 Salifu Oyinbo. lọ́gán tí wọ́n búra fún Salifu tán ni ó lọ dọ̀bálẹ̀ gbalaja láti lọ kí gómìnà ìpínlẹ̀ Kogi tó kógbá sílé tó kúrò lórí àlééfà Yayaha Bello. Salifu àti ìyàwó rẹ̀ ni wọ́n jọ dọ̀bálẹ̀ gbalaja níwájú Yayaha Bello títí tí wọn ò sì dìde àfi ìgbà tí Yayaha Bello tó fọwọ́ fà wọ́n dìde pé kí wọ́n dìde níta gbangba ní gbangba wálíà níwájú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. ṣé a sọ pé inú Salifu gbákejì gómìnà tuntun nípínlẹ̀ Kogi ló dùn ni àbí nǹkan kan ń bẹ tí gómìnà tó kógbá sílé Yayaha Bello tó ṣe fún Salifu tó bẹ́ẹ̀ tó fi wá jẹ́ pé gbangba wálíà ní gbákejì gómìnà ló ti wá ń dọ̀bálẹ̀ kí gómìnà tó kógbá sílé ní gbangba wálíà. oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá ń sọ̀rọ̀ ni wọ́n ti ń fi ìwòye tí wọ́n hàn lórí ìṣesí igbákejì gómìnà tuntun nípínlẹ̀ Kogi yìí. ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, kí ni ìwòye tiyín, kí ni èrò tiyín lórí ìṣesí Salifu igbákejì gómìnà tuntun nípínlẹ̀ Kogi yìí nípa bó ṣe dọ̀bálẹ̀ gbalaja fún gómìnà tó kógbá sílé nípínlẹ̀ Kogi Yayaha Bello. ẹ fèrò tiyín, ìwòye tiyín, ẹ fi ránṣẹ́ sí wa nísàlẹ̀ fídíò yìí láàyè comment. ẹ já mọ̀ ìwòye tiyín, ojú tẹ̀yin fi wò ó. ẹ ṣé o bẹ́ẹ̀ sí ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ sí ń gbọ́ wá níkànnì yìí. Otasansan mídíà àtúntìdé o. níbikíbi nígbàkúgbà iṣẹ́ wa o. ó kárí ayé. Otasansan mídíà iléeṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀, professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya áńgù lóríṣiríṣi. kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá kábàáyé gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. ẹ pè wá sójú òpó 07063291779. iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 ọlágòkè àkànó street àbáyọ̀mí ìwó road ìbàdàn. Otasansan mídíà níbikíbi.